lọ́dún làárọ̀rọ̀gbọ́ ọ̀tún lọ̀gá wọṣọ tiẹ̀ ọdún kì í pé kọ́mọ obì ó mẹ́gorí àtẹ another 19th of May tún rèé happy birthday Princess Veronica Olubunmi Adeleke ọdún èyí òkúkú ní jáse mọ̀ torí pẹ́pẹ́ lòun ṣe nílé àárọ̀ àgbàgbàrá kòrò sí ní tìgbín ẹ ó dàgbà lágbà láṣẹ Ìdùmarè Veronica Olubunmi mama Bolu mama Victor mama Damilọ́lá mama ena ọmọ wọn ní ìgbàjọ lóró alagogo ìdẹ́mẹ́mú ọmọ kúrúmú ọmọ kẹrùbọlójó ọmọ wá ọmọ ẹkùn láàfin ọba ọmọ ìlú lọ́rọ̀ akẹrin ló tẹ̀lú bàbá ẹ̀yìn dò ọmọ wá ọmọ olúrora ẹ̀yìn lọ́mọ ọ̀jágbádúra ẹ̀yìn lọ́mọ òdògì lára oníran bàbá yín kì í kẹ̀kọ́ yẹn gan bẹ́ẹ̀ ni wọn kì í jọ kà á bàbà ṣùgbọ́n bí yẹn bá lè bí èkùrọ́ wọn ní ẹ bá ń fọ́mọ lóró alagogo ìdẹ́mẹ́mú jẹ́ torí pé ìyẹn ló ń jẹ wọn nílé bàbá tó bí ẹ lọ́mọ àkàrà ni wọ́n fi sọdún ìgbàjọ ọmọ àjàlẹ̀ tí ò jẹ́ kógun ó wọ̀lú ìgbàjọ ẹ̀yìn lọ́mọ èwéré lele òkè lérè ìjà òkè ni wọ́n tẹ̀dó sí ọba mẹ́wàá ní tilé Ifẹ̀ ò dáyé bọ̀ ìjà òkè ní gbẹ́dúró nílé bàbá tó bí yín lọ́mọ alára wọ́n délé yín ajérò wọ́n délé yín ọ̀rẹ́gun léèlà gbogbo wọn ni wọ́n délé ìgbàjọ lóró ọmọ alágogo mẹ́mú ogun òjàjà kókòrò ìgbàjọ lóró rí ọmọ kúrúmú ọmọ gbẹdẹmù ọmọ ìlú mẹ́ta òfin ọmọ eléwé àjíbọ àbẹ̀rẹ̀bọ ọmọ onífẹ̀ àbùrẹ́ ọmọ amábà owó rẹ mọ ẹ̀yin lọmọ ẹgbẹ́ ògbé gbàgbé ikú àwọn táwọn yan ọ̀dẹ̀dẹ̀ àwọn ògbólójó méjì ọmọ ìjẹ̀mí ìjẹrò ọmọ lógúnlógún Princess Veronica Olubunmi Adeleke màmá Bolu màmá Victor màmá Damilọ́lá màmá ena ọdún èyí ò ní jáse mọ́ ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ̀ ó ṣe pẹ̀lú àlàáfíà ara iṣẹ́ yín ò ní dìṣẹ́ ọkọ ọba àdá ọba kò ní sa yín lẹ́sẹ̀ ìjáde ìwọlé yín kò ní mẹ́kú dání àyúnlò àyúnbọ̀ tọ́wọ́ yẹnu lẹ̀ ó mọ lọ lẹ̀ ó mọ bọ̀ òkè tẹ́yẹ ẹ̀fọ̀n lèdùmàrè ó sọ̀rọ̀ yín ó ti wù kó le tó Èdùmàrè ò ní jẹ́ kó le mọ́ yín o gbogbo àwọn ọmọ yín náà ní kí n máa sọ wípé sweet mother may you live long than your forefathers to eat the fruit of your labour láṣẹ Èdùmàrè àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún sẹ̀mí.